Olúwa o, ohun tó wà lọ́wọ́ mi ni mo jẹ o. Olúwa kó fi ọ̀pọ̀ rọ́pò owó tó wà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ìyá dúdú ńkọ́? O ò sí nílé? Ọ̀dà. Ẹ fún mi ní fùfú. Fùfú 5. Ẹ bá ń kó ẹran sí. Bá ń kó ẹran 5 sí. Jésù. Ẹ ǹlẹ́ o. Ẹ pẹ̀lẹ́. A kú jíjẹ. Lẹ́sẹ̀ meat, cassava, àgbàdo, corn. Help me. If they carry me, they go where I don't know. Mímí ayé o, kò sẹ́ni tí ò lè mí o, bó bá mú ẹ̀rọ, àtúnmí ọba, bó bá mi ọba sì tún mi joyè. Ẹ jọ̀ọ́. Jomi fọwọ́ wa ń bẹ̀ ń bí. Ìyá dúdú o ṣé o. Èyí lọ́wọ́ mi. Èyí lọ́wọ́ mi. 300 naira. 300 naira. Owó mi 300. Wọ́n fún ìyá dúdú pé máa fún ọ nírọ̀lẹ́ mo lọ bí iṣẹ́ báyìí. Láti ìrọ̀lẹ́ máa fún ọ. Máa pè wọ́n wá. Èló lówó mi? 1,002. Jésù. 2. Kò pọ̀jù. Ọba ti ń gbẹ́jẹ̀ ètò jù bẹ́ẹ̀ lọ. Tí ìyá dúdú bá dé, sọ fún mi pé mo wá bí. Ah, bàbá. Wọ́n ní ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ bá yín sọ. Ọjọ́ kíákíá. Mo rí àwọn ọ̀rẹ́ kan sí. Ṣé mi? Tẹ́ ẹ bá mọ̀ mí, orúkọ tèmi ni Agba Ifa. Agba Ifa. Bẹ́ẹ̀ni, ó yẹ kẹ́ ẹ ti máa bá wọn Dangote jẹun. Kẹ́ ẹ ti máa bá Tinubu jẹun. Ṣé wá rí àwọn bọ̀bọ́ tí máa ṣe sàásù sẹ. Ó yẹ kẹ́ ẹ ti máa bá jẹun. Ǹjẹ́ ẹ rántí ẹ̀? Àbúrò mi ni. Tí máa ṣe. Lóòótọ́ bóyá ìjábùrò mi tó bí bá wà lọlé kò ní gbé kọ́ọ̀lù mi ọ̀n sí géètì fún mi. Ó ti ṣe ṣe o. Ohun tí n fá ní kí n rí kí n sọ fún yín. Ogun ní ń dà yín láàmú. Ogun ayé. Ogun ayé. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ bá mi ṣe ìdánù. Ìyàwó bàbá yín òun ní ṣe yín. Ìyàwó bàbá yín òun ní ṣe. Kódà ó fẹ́ jogún létí bàbá yín kọ́. You think say you dey wise? Ìyá bàbá mi. Yes. N tẹ́ sọ ní ìsinmi pé ó kẹ́ máa rí ìpẹ̀lẹ̀ wọn ńláńlá. Dangote, Olamide, Skit. Ó ti gbà. Àti Sàfún. Bìsàbìsà. Kí n lọ wọn kọ́lú. Yóò dáa fún ọ. Kí n lọ bó káàdì. Ó kù lákàyè. Bí mo ṣe rí inú. Wá ní ìyàwó bàbá mi ló dàbí láàmú. Ṣé nígbà tó kọ́ gbé kíní ẹ wá ó ṣe báyìí dákẹ́ o. Ṣọ́tọ̀ mo náírà. Wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìyá àgbà ni mo mọ̀ wọ́n. Ọjọ́ kan ó sì ẹ̀wà báyìí. Wọ́n bu ẹ̀wà fún gbogbo ọmọ tó wà nílé. Wọ́n fi gàrí lé lórí. Tọ́dọ̀ tèmi wọ́n fi gàrí lé lórí. Àwọn ló wà fẹ́ tì mí. Àwọn ni ìyá àgbà ni. Èmi ò rí ti. Nǹkan ṣe yín. Ẹ̀yà wèrè. Tó ní sáíkà rí bẹ́ẹ̀ bí owó inú àbọ̀ yìí. Ẹ̀jẹ̀ bá bínú. Ṣé ilẹ̀kẹ̀ yìí? Ṣé ilẹ̀kẹ̀ ìyàwó ìdàbí ilẹ̀kẹ̀ tẹ́ gbà? Ara ò lẹ̀kẹ̀ tèmi. Ilẹ̀kẹ̀ di obìnrin lè. Ara ò. Ilẹ̀kẹ̀ tó pé ó ní iye àwọ́ọ̀dù tí mo gbà. Àwọn ọmọ olómìnira láwọ̀ọ̀dù káàkiri. Mo gba àwọ́ọ̀dù. Ó tó jáde. Mo gbà lẹ́gbà. Mo tún gbà lẹ́kọ̀ọ́. Mo gbà níbi gbogbo. Wá gbọ́. Ifá àgbáyé ni wọ́n pè mí. Barabalẹ̀. Ifá yín yóò tẹ Ifá wà o.
ọ̀run mi là wà Ifá orí mi rè o Ifá dorí àyà mi rè ó dorí nǹkan ṣe é ní ara yóò yà tára ẹ bá yá èmi wà níbí báyìí mo jẹ òfò kan ṣo ẹ̀rọ méjì ẹ̀yin yẹn jẹun òfò rẹpẹtẹ ẹ̀rọ rẹpẹtẹ ọtí wàá fún yín gbọ́tọ̀ ọ̀tà sí èmi mọ mi náà dùn ayé kò mú un tẹ́lẹ̀ ṣe ni pé ẹ̀rẹ́ sanwó oúnjẹ àbí ẹ̀rẹ́ rẹ̀ sí mi ó yá ètùtù kan ní pé wá ṣe báyìí o ètùtù fẹ̀mí rẹ̀mí èmi ò ní ìwé làgbọ̀n náà ẹ̀rẹ́ sanwó oúnjẹ yìí. owó ń bẹ ní àpò mi ó pé kí ó ti yé mi amọ̀rún yín dáadáa ẹ̀rẹ́ sanwó oúnjẹ àbí. ó pé kí ni Ifá kẹsọ. Ifá ni wo. ó ní òṣòre ṣóre. òṣòre ṣóre. Ifá ni ẹ̀ṣòre. Ifá ni ẹ̀ṣòre. òṣòre ṣóre. òṣòre ṣóre. ṣé ìrìn bàbá rẹ kọ́ parí. kò lè dáa fún yín àfọ àpòlórúkọ mi Ifá fèkì ní ilẹ̀kẹ́ ní ìyàwó tẹ̀lé gbà ẹ̀rẹ̀ sọ́wọ́ oúnjẹ àbí ẹ̀rẹ̀ sọ́wọ́ oúnjẹ àti mọ́rí yín dáadáa ọmọ ìyá dúdú wọ́n á gbé oúnjẹ lọ́wọ́ wọn o wọ́n lè ní àgbà àfọ́là wọn o irọ́ ni o àgbà yahoo ni wọ́n báyìí kan fún ẹ transfer wọ́n lè ṣe mí kàlàkì ẹ sọ oúnjẹ tẹ̀ jẹ tẹ̀ ẹ̀ sẹ́mi mi alọ́ ní fóònù ẹ̀yin lẹ rí yahoo ni. mo tẹ̀lé èkó olówó lọ́wọ́ ni àṣọ ló ṣe karahun gidi. ẹ̀yin wá ń kọ́. èmi lọ́wọ́ owó mọ́tò mi ta ni. ọ̀rọ̀ ìrùn mi ò rí pàǹpà ni wíì dára yín. wàá rí lọ́sùn òré yẹn. àti bàbá yín tẹ̀lé àgbà Ifá.